Traditional priests in Lagos have rained curses on the men who stormed the palace of the Oba of Lagos and carted away his staff of office and other items. On Wednesday, October 21, a mob stormed the palace and carted away different items, including his staff of office. The monarch on Friday, October 23, gave the men 24 hours to return the staff of office. Following the expiration of the ultimatum, traditional priests in the state gathered to rain curses on those involved in the looting. Ọmọ tí bàbá bí tó dé bòkó ọ̀nà tata bojú kì í rojú sílé ayé ẹ̀làlẹ̀ kẹ̀kẹ́ rojú àtòkùnbọ̀ ó rí gbogbo àwọn tó parapọ̀ tó gbé ọ̀pọ̀ ọba nínú ọ̀gá ọba má yẹ kí gbogbo wọn àti gbogbo nǹkan ìṣẹ̀báyé tó gbé ń bẹ̀ gbogbo àwọn tó parapọ̀ tó gbé nǹkan ìṣẹ̀báyé tìlú Èkó yìí ọ̀nà tata bojú òun rojú sílé ayé o ẹ̀làlẹ̀ kẹ̀kẹ́ rojú àtòkùnbọ̀ gbogbo àwọn tó parapọ̀ tó gbé nǹkan ìṣẹ̀báyé nínú ọ̀gá ọba báyìí má yẹ kó rojú sílé ayé o wọ́n ní kí n sọ fẹ́sàn kí n wọ̀ fọwọ́ ọmọ rí gbárí bí tí kì í rí ìdíjókòó gbogbo orí olókùn eré ọlọ́sà wọn báyìí wá darí ẹ̀ kúrò nínú ìrìn àjò ilé ayé wọn báyìí jẹ́ kó máa ṣiṣẹ́ ni wọ́n ní ṣiṣẹ́ ló ń béwúrẹ́ tó fi ń ṣọkọ̀ yẹ ṣiṣẹ́ báyìí náà ló bá gùn tán tó fi ń ṣọkọ̀ yẹ gbogbo àwọn tó parapọ̀ tó gbé nǹkan ìṣẹ̀ǹbáyé nínú ọ̀gá ọba àtàwọn tó gbé ọ̀pá ọba nínú ọ̀gá ọba báyìí